sọ̀kalẹ̀ jẹ́ ohun tí ó ní ìmísí ẹ̀mí mímọ́ bí ọ̀rọ̀ mi yìí ṣe lọ. Torí pé Bíbélì sọ fún wa pé láìsí ẹ̀mí mímọ́ Ọlọ́run pé ò fún ni ayé ẹ̀dá. Ẹni tó bá dẹ̀ rìn tí ò bá rìn nínú ẹ̀mí gbogbo nǹkan tó bá ń ṣe pátápátá inú ara ni ó ti máa ṣe. Jáde Olúwa fún mi ní orin yẹn ní nǹkan bí ó ti lé lógún ọdún wa. Àwọn orin yẹn ó jẹ́ orin tí ó ní ìmísí. And the Lord said, minister to my people with Psalm 11. Psalm 11 says, the Lord is my refuge. How can you say it to me? Flee like a bird to the mountain. What if the mountain is destroyed? What can the righteous do? Ó sọ̀rọ̀ nípa ilé wa lókè lọ́hùn, kì í ṣe Sioni tinú ayé yìí, bí kò ṣe pé ibi tí a máa parí ìrìn àjò wa sí gẹ́gẹ́ bí onígbàgbọ́. Ohun tí gbogbo onígbàgbọ́ tó ń lé láyé ni pé tóun bá parí ní ayé yìí kóun lè make heaven. Òun ni ọ̀rọ̀ orin Sioni yẹn jẹ́.
kú sí dáadáa aráyé ayé padà torí pé onídàájọ́ ayé ń bọ̀ yóò béèrè lọ́wọ́ ìwọ àti èmi pé báwo la ṣe lo ìgbésí ayé wa Matthew 24 orí ke 39 títí dé ìparí la fi ṣe orin yẹn. Àwọn mìíràn yóò wá lọ́nà oko. Àwọn méjì yóò wá lọ́nà odò. Wọ́n yọ mọ́rin lọ, wọ́n yọ sí máa dámọ̀ràn pé. Kíni wọ́n yọ ṣe lọ́lọ́? Èmi yóò gbin ọkà. Ṣùgbọ́n lọ́gọ́ gbogbo. Ilé ṣálá olùgbàlà tí lè mú kọ́ kò mú ẹ̀kẹ́jì. Ìjọba ọ̀run kù dẹ̀dẹ̀, ara yẹ ẹyin padà, àṣẹdá ayé ń bà yíò bẹ̀rẹ̀ lọ́wọ́ rẹ̀. Bẹ́ẹ̀ báwo ló ṣe lo ìgbésí ayé rẹ̀? Actually, Nigerian women have their values, but we are yet to tap it. So that's why I said, women have their values, we are yet to tap it. To contribute our quota, we have a right to Nigeria's development. So be on your show, why you mean? Religious problem, there's going to be economic problem, all the problems are manilolede, eleya meya. Come on, para won gbogbo Boko Haram Olorun ti fi han. Ni lati 1983. Won a se gbe orin akoko jade ta pe ni Olorun Igbala. Ninu Olorun Igbala lati ri Olorun Igbala, Olorun ayo wa. Wọ́n bá wọn tún lé ayé wa ṣe, ayé ń darúgbó lọ, bàbá wa bá wa ṣe. Ayé ń lórí mọ́tò.